àwọn tó bá jẹ́ àlùfáà yóò wù mí ká dákun ká máa pòórí ìtàn ìgbésí ayé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam nípa bó ṣe máa ń pèèyàn sójú ọ̀nà t'Ọlọ́run Ọba. A nídìí sùúrù púpọ̀ o ká sì má kánjú èso ìkánjú yìí pé ní ó yẹ kí gbogbo èèyàn ti di kí ní gbogbo èèyàn ọ̀dà báyìí náà tẹ́lẹ̀ lánàá. Ká máa ṣe díẹ̀ díẹ̀ ká máa ṣe sùúrù ká sì má gbàgbé wàsàtúyà ìwà ní àárín gbùngbùn ká má jò le jù ká sì má ṣe àìkòṣe ètò ká má jẹ́ aláṣẹ ètò ká má sì jẹ́ aláṣẹ jù ká wá dákun ẹ má jẹ́ àmọ́ pìrìsẹ́ǹtì súnà sáwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ̀sìn tuntun. Nǹkan yòówù tí a bá rí lákìyèsí wípé àwọn èèyàn ń ṣe nínú ìsìlámù yìí tí èsì ara rẹ̀ tó kí bídíà ló mú wọn ṣe ní tí wọ́n kà náà ni kọ́là ṣéwù ni sábà màsá ni tí wọ́n kà ló mú wọn máa ṣàwọn àṣìṣe wọ̀nyẹn bí irú ọ̀rọ̀ kéèyàn ké fátí àdébì kan kó wòkè kéèyàn ké fátí àdébì kan kó wọ̀ tún kó wò sí wọ́n kà nù tíra náà ni àdìsí dẹ̀ wà tó takò. kò sí inú súnà ló wà. Ànábì ní sallallahu alaihi wasallam pé al-iltifatu fi s-salah ẹni tó bá ń wọ̀ tún wò sí nínú ọ̀run ikhtilasun bimana naqisun àdínkù ni yakhtalisuhu shaitan min salatil abdi àdínkù ni tí ṣètánì ń dínkù nínú ọ̀run ẹrú. ó mọ̀ pé ládàrún ò lè pé àwọn tó ń ṣe kọ́njọ́ kó má ṣe má. kéèyàn kéwú débi kéèyàn ké fátí àdébì kéèyàn wọ̀ tún wò sí. n tó wà nù tíra tí wọ́n kà tí èsì tíra yọ̀ lálàáfíà òun ni pé kí wọ́n wọ̀ tún kọ́ wò sí. àwọn àpèlẹ̀ wọ́n ń gbé sọ́tún wọ́n ń ṣe sósì ni gbogbo ẹ̀ kò sí ètò lẹ́tọ̀ọ́ ńbẹ̀ yìí máa jẹ́ kí ládé èèyàn dínkù èèyàn nígbà ládá tó pé kọ́ má ṣe bẹ́ẹ̀ má. irú àwọn tí wọ́n wá ń ṣe irú ń tá wí yìí ẹja máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. irú àkíyèsí bẹ̀yẹn ni ká pè wọ́n sí ẹ má jẹ́ sọ fún wọn pé níbẹ̀ nípa ìgbésìn kan tuntun dé. báwọn tiẹ̀ ń sọ fún wa wípé ẹ̀yin tẹ̀sẹ̀ gbẹ́sìn mí dé ẹ̀yin tẹ̀sẹ̀ gbẹ́sìn dé nù gbẹ́sìn mí dé. Ànábì tó gbẹ́sìn tí gbogbo wájọ́ ń ṣe yìí dé náà ló ti sọ fún wa bóyá àdìsí yẹn ò tà wá lọ́wọ́ lánàá ọ̀tán ká máa gbé fún wọn ká máa ṣe níṣe wípé bẹ́ẹ̀ ni pé a gbé ẹ̀sìn tuntun kan wá. bákan náà kó ẹja kan èyí tàjọ ń ṣe wá sí ẹja mọ ọlá fáwọn àáfàá wa tó ti lọ àbí tó kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹja mọ ọlá wọn kódà tá a bá ń sọ̀rọ̀ ká máa sọ ohun tí wọ́n ṣe tó dáa kí ẹ ṣe pé bóyá aburú wọn nìkan ni ká máa wá sọ gbogbo ìgbà pé àfa lágbájá kódà òun ló ṣàbúrú báyìí òun ló sọ wọn báyìí ẹ bó ṣe dáadáa ẹ já máa sọ dáadáa wọn náà